ẹ jẹ́ kílẹ̀ fọ́ máa lè yí tó bá dé rí lẹ́hùn orí rẹ̀ ó pọ̀ lọ́rùn rẹ̀. padà. kò kú kó padà wá kúlé. olúwa mi ẹ jẹ́ gbé sọnù. ẹ má gbé sọnù. ẹ wo ẹ má sì wá lọ́wọ́ sẹ́ni báyìí wáyé ojú òkú lànà báyìí. ọmọ ìlú Akínlàjà ni mí. tẹ́ bá gbé ẹ̀yà wèrè màá sọ fún yín pé ẹ̀yà wèrè tó mi ẹ̀ẹ́dẹ̀ mọ̀ tó bu yìí kó ṣà. ìjàkọ̀ tí wọ́n jà má fà nínú ilé bàbá tó bí yín lọ́mọ òkùnkùn sojú kóró nínú oko òkùnkùn sojú lágbèlẹ̀ jàrà àrà òkùnkùn sojú lágbòrúkú kánú òkùnkùn sojú wẹ̀ ọ̀pá. ẹ wà ní. ó yẹ dáadáa bọ̀ bẹ́ẹ̀ lẹ́wà. èmi ìwọ gbẹdọ gẹ mo fẹ́ gbẹ tirẹ̀ ní. ẹ dúró dé. ọmọ tẹmẹsà. padà. omi ẹ̀dá ọ̀ṣẹ́ bọ́jú ó fún mi mò ń jẹ́ gbèsè gbẹ̀jọ. ẹ ò ní ṣàǹtọ́ dájà wọn kò ṣe àwọn ọkọ mọ́. olúwa mi mo kọ̀rọ̀ wọ̀ sí olúwa mi. tẹ́mi bá wá fọ̀rọ̀ wò sí lóòókan. olúwa mi sọ ẹni nítọwọ́ ẹni fi kú. wá bá ń lọ bá ń bá ìyá lọ. ogun àjàwé yìí lọ́bẹ̀sọ̀ wù mí jẹ́ ogun ojúmọ́ ní mú mi bàbá wá sílé rẹ̀. wọ́n ti pa àkọ́ lára àwọn ẹ̀ṣọ́ wa. omi ẹ̀dá ọ̀ṣẹ́ bọ́jú. olúwa mi mò ń jẹ́.